Parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ojú àpá. Ojú àpá. Ojú àpá àbí. Ojú àpá. Ẹni ò ní ojú àpá kì í légbò. Kì í lọ́gbẹ́. Ipa ọgbẹ́ ní sàn. Èyí ò lè gbàgbé ojú ọgbẹ́ àbí? Ẹ̀yin ọgbẹ́ ńkọ́? Èèyàn lè má gbàgbé ẹ̀. Ẹ lè má gbàgbé ẹ̀. Ọ̀yá. Ipa ọgbẹ́ ní sàn. Ojú ara ò lè sọ. Ọgbẹ́ ọkàn kì í sàn. Oh my God! Bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Tí a bá ní ọgbẹ́ wound, ipa ọgbẹ́ ní sàn. A jẹ́ pé ìgbà babaláwo náà ló máa wò sàn nìyẹn. Ìgbà babaláwo ló máa wò sàn. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ẹni palára ló ń jiná àgbáni máa ń ṣe. Ẹni palára ló ń jiná. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ọgbẹ́ ni ó túmọ̀ sí wound téèyàn bá níbi tó fi ṣèṣe. Ẹgbẹ́ tó bá sàn wá ló jiná. So ipa ọgbẹ́ ní sàn. Egbò kò dàbí ojú ara. Egbò dàbí ojú ara. No, God, please, no, no. Ipa ọgbẹ́ ní sàn. Ẹ ti ń gbé mi lọ́fà. Èmi àkàrà débẹ̀ ẹ lọ bá wọn. Parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́. Ọgbẹ́ túmọ̀ sí wound. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ìyẹn lọ jìnnà mi tẹ́ mọ nǹkan tó fẹ́ sọ sí ara. Ipa ọgbẹ́ ní sàn. Ojú ara ò lè sàn. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ táwọn bá ní ibi tó fi ṣèṣe, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ òun náà ló ń sàn. Ibi tí àwa mọ̀ sí kọ́ nìyẹn. Ẹ mọ̀ pé èdè ìjìnlẹ̀ ìlú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àpá kì í jiná kó dàbí àwọ̀ ara. Òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ẹ mọ̀ ọgbẹ́ ni pé nǹkan ibi tó ń dùn yàn tó bá sàn, ṣe pé ọgbẹ́ wọn ní ọgbẹ́ rẹ ti sàn tàbí sàn. So ipa ọgbẹ́ ní sàn. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ. Ojú ara òun náà lè sọ. Kò yé mi. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Tí wọ́n gbẹ̀yàn gbọ́gbẹ́, ìyẹn ni pé èèyàn ní bí wound. Ipa ọgbẹ́ ní sàn. Ó tóbi. Mi ò mọ̀. Ipa ọgbẹ́ ní sàn tàbí ló ń sàn. Ipa ọgbẹ́ ló ń sàn. Gbogbo owó tẹ̀ fún mi ò mọ̀ parí. Ọgbẹ́ túmọ̀ sí bí wound. So ìyẹn pé téèyàn bá ní ó máa padà sàn. Bẹ́ẹ̀ yóò máa padà jiná Ó àbí? máa jiná, yes. So ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Kò yé mi nǹkan tẹ̀ kò yé mi. Ọ̀nà ìka dára láwọn orí rẹ̀. Stop it. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ọgbẹ́ túmọ̀ sí wound nígbà téèyàn bá ní ibi tó fi pa lára. O lè sọ yẹn. Ká parí òwe yìí. Òwe sáà ni gbogbo ẹ̀. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ẹ ti ń lọ lọ́ọ̀gì ìgbò mi ò gbọ́ gbogbo ìbàdí gbogbo lẹ́wù yẹn. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́
ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ọgbẹ́ túmọ̀ sí wound. Ipa ọgbẹ́ ní sàn. Ẹgbẹ́ wound máa ń jiná. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Mi ò mọ̀ yẹn o. Jẹ́ bá a parí òwe yìí. Ipa ọgbẹ́ ní sàn. Ipa. Ipa ọgbẹ́. Ipa ọgbẹ́ táwọn pé ojú ọgbẹ́. Ojú ọgbẹ́. Ló ń sàn ìyẹn jiná. So ipa ọgbẹ́ ní sàn. Àwọn òwe yẹn ó le díẹ̀ o. Mi Naija yẹn náà. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Ó yá mò ń gbọ́. Ipa ọgbẹ́ ní sàn. À ń ṣe Yorùbá gidi. À ń ṣe Yorùbá gidi. God have mercy upon us. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Jẹ́ bá a parí òwe yìí. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Ọgbẹ́ túmọ̀ sí bí wound. Ipa ọgbẹ́ ní sàn, ọgbẹ́ ọkùnrin tán láéláé. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ó ti sọ tiẹ̀ bí ó ṣe yé wọn sí. Wọ́n bá wa parí òwe yẹn. Ṣùgbọ́n ṣáájú ká tó sọ ìtumọ̀ òwe yẹn, ìyẹn òwe ẹ bá wa parí òwe yìí. Ipa ọgbẹ́ ní sàn. Kí ni ìparí ẹ̀? Ipa ọgbẹ́ ní sàn. Kí n tó sọ ìparí ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí Bembeyeke Comedy yẹn. Ẹ bá wa share fún àwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke Comedy ó yàtọ̀ pátápátá. A máa kẹ́kọ̀ọ́. Ó lè dàbí eré ṣùgbọ́n òótọ́ pọ́nbélé ni káṣà wa má bàa parẹ́. Ẹ share ẹ̀ dáadáa fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke Comedy ó yàtọ̀ pátápátá. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ọgbẹ́ ní sàn. Kí ni ìparí ẹ̀? Ìparí rẹ̀ rèé. Ipa ọgbẹ́ ní sàn. Ipa ohùn kì í sàn. Ipa ohùn kì í sàn. Kí nìdí tó fi jẹ́ bẹ́ẹ̀? Ìran Yorùbá gbọ́n pọ̀ tí wọ́n bá sọ wípé ipa ọgbẹ́ ní sàn, ipa ohùn kì í sàn. Ipa ọgbẹ́ la mọ̀ sí bí wound téèyàn bá farapa. Téèyàn bá tọ́jú ẹ̀, ó di dandan kó sàn. Kódà ìmí gan tẹ́lòmíì ò tọ́jú gan á sàn nígbà táwa kékeré gbogbo alamọ̀ yẹn. Ṣùgbọ́n ohùn kì í sàn. Wọ́n ń pa òwe yìí fáwọn tó jẹ́ pé wọ́n kàn máa ń jábọ́ tàbí wọ́n máa sọ̀rọ̀ gbàgbàgbà sọ́mọ ẹlòmíì pé ipa ọgbẹ́ ní sàn o, ipa ohùn kì í sàn. Ó lè máa ṣọ́ra náà ṣe ń sọ bẹ́ẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Ó yá ẹ share fáwọn ẹlòmíì lóní Bembeyeke. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ó yàtọ̀ pátápátá lóní Bembeyeke. Ṣé rí ìpolongo ọjà yín lórí ìkànnì yìí ó ṣe pàtàkì. Ẹ bá wa máa gbé content wá kẹ́ẹ̀dẹ̀ fún wa ní support àtìlẹ́yìn kó lè máa tẹ̀síwájú fún àṣà wa gbígbé lárugẹ. Ẹ máa wò ó kẹ̀sì máa share ẹ̀ lóní Bembeyeke.